to your house. Is your car? I don't want to do that. Let you go to TV. Be a new way. Be a new way. Must have done that. Not over there. Only pay me a second. The government. Money and about money. Move. She bought it. The government. Why are you too? To money and me and you can go. Fine. We told us so. Only I don't want to go. Ṣùgbọ́n òjìlá gómìnà kí ló tún fẹ́ dà lẹ́yìn gómìnà. Ọdọ́lọ́ ni ọlọ́run. Mo bẹ ẹnu ẹgbẹ́ ẹgbẹ́ mo bẹ fọ́dún méjì. Torí ọlọ́run má jẹ́ káyé mi lọ́wọ́ nǹkan tá a lọ́jọ́ ṣe. Tí ló fi jóná. Má rìn bó ṣe fẹ́ rìn. Ó ti rìn ìrìn pọ́n lé. Ó kàn ọ́. Ẹ máa bọ̀ kò sẹ́ni tí ò rí mi sìn. Tí o mọ̀ yí pé mo ń yà fúgbà fúgbà ní gómìnà ọ̀sẹ̀. Gbogbo ẹ̀mí mi àti àwọn ọmọ mi fi sin ìpínlẹ̀. Òun náà ni mo bẹ̀rẹ̀ ṣe fi sin ohun kó jẹ́ àárọ̀ lẹ́mi. Nígbà tá a máa wá sílùú yìí nígbà tá a fẹ́ dìbò fún. Èdò pọ̀ láti ààfin akíye. Ti dé ibi tá a wà ní. Àwọn oyè sí yìí, àwọn òmìnir yìí. Àwọn obìnrin yìí, àwọn obìnrin yìí, ọdún kan ní jẹ́ pé gbogbo ìwọ ọmọ wọn làá rí. Lórí pé à ń kà pé fún Oyetola. Ẹyá débẹ̀ tán, ó lé mi lọ táwọn. Gbogbo àwọn tó tiẹ̀ bá bákò títọ́ takò lọ́wọ́ sàmúra àwọn yẹn òṣẹ́. Èmi tí mo fi gbogbo àwọn agbègbè ọ̀gá fún mi, tí mo fi dúró tì í. Tí mo fi sìn ín, tí mo fi ní pé ó pẹ́ dandan, òun ni kò jẹ́ àárọ̀ lẹ́nu, ó máa mú mi lọ́ta o. Àwa fi ọdún méjì bẹ́, a fi ọdún méjì bẹ́, kì í ṣe pé àbẹ́, kò sí wọ́sí pé òfin bẹ́ láyé. Mo rán ọ sí, mo bẹ́ pé mi ò tiẹ̀ ní kó má nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n má bá mi jà. Tí wọ́n lè bá mi jà, má bu mi, má dẹ̀ bá ṣe wọ́ mi jẹ. Gbogbo nǹkan tí mo ní kó má ṣe ló máa ṣe o. Ó ta ko gbogbo nǹkan tó gbé kalẹ̀. Gbogbo nǹkan tó ṣe ká fi ọdún mẹ́jọ ṣe papọ̀. Torí pé ó gbà ó wọ̀ pé tó ń bá rí tara ń bàjẹ́. Á bàjẹ́ délẹ̀. Ọ̀kan ló ti olóhùn ti ara ẹ̀. Ẹ má dábùkọ anybody. Ó mọ ọmọ ìrìn tó rìn yẹn ni. Mi ò dẹ̀ ní lọ sí fẹ́ pè mí lọ mo ti sọ nítorí ìrìn yẹn mo ti kúrò lórí yẹn. Olókùúta fẹ́ sọ̀rọ̀ lẹ́nu. Ó bá gbógun ti mí. Mo rán èèyàn sí. Wọ́n fẹ́ sọ́lá ìwúfin bẹ́ẹ̀ ó lòwò gbà o. Ó láfi tó bá lẹ́yìn ara o. Nígbà tí mo rí i pé ọ̀gẹ̀ ilé yìí ó ti tèmi lọ mo wá bọ́ lọ sọ̀rọ̀. Ọlọ́run tó yẹ pé lóòótọ́ ni mo ṣọkùnrin yìí. Ẹjẹ́ pé nípa lórí mi o. Tẹ́gùn pa mo fi sìn ín. Tí mi ò dẹ̀rọ̀ bàjẹ́ sí tí mi bá ṣe sọ̀rọ̀ yìí. Dá láàrin ìrìn àjò. Mo wá pé àwọn tó jẹ́ tiwa. Ẹ bẹ̀rẹ̀ sí pariwo fáwọn èèyàn yìí pé ẹgbẹ́ onítẹ̀síwájú ẹgbẹ́ afẹ́nifẹ́ni kò gbọ́dọ̀ bàjẹ́ o. Mo bèrè ìbéèrè kan ní ìjẹ́bújẹ́ ìjẹ́pà tá a sọ níjẹ́ ká mo ní ẹ dúró. Ìjẹ́rin níjẹ́rin. Mo ní táwọn ọba padà wá sáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Ìbò ló máa wà. Ṣé ẹgbẹ́ àwọn tí a pa àwọn olórí wọn ló máa wà ní àbítúbà? Ọ̀dọ́ ló máa wà. Tipọ́lá ẹ̀dẹ́ bá padà wá. Ẹyẹ akọrin tiẹ̀ ọ̀pẹ ló yẹ ọ́ bàbá olóró. Ilé yẹ ọ́ Ọlọ́run ọba kò sáànà yẹ ọ́ kò ṣe ọ́. Olùbọ́lá ìjẹ́ ni ẹ tí wọ́n adé wálé campaign ground kó fún wa ní ọ̀pẹ ló yẹ ọ́ bàbá olóró. Ilé yẹ ọ́ Ọlọ́run ọba kò sáànà yẹ ọ́ kò ṣe ọ́. Kí púpọ̀ ìjọba padà wá sáyé ibi tó máa wà ní. Kò ní lọ sí ìjọ àwọn tó kọ́ àwọn làwọn pa.
asembe ipe turi ko la gbe ase egbe yi lowo awa la dia wala lagun awa la fi eje atumara wa ti bi ebe igun la ti so na nfo abe ko ni oni ko mo le duro ti ko ba je oniga awon ato won iwa to mo ba se se be ko si ko ton le se alaga alaga egbe wa leni awon awon ofa kuro ni egbe PDP ko de lanu alaga wa lanu alaga wa lanu awon awon ofa kuro ni egbe PDP ko de ko ati pada sibe awon la ni gba ko da gbogbo nu o awa ronu ti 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 awa gbona ti ele ibo ti ba